olùkọ́ yìí ti há akẹ́kọ̀ọ́ kan ló lù pa nípínlẹ̀ Anambra. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra ti sọ pé olùkọ́ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ arábìnrin Dim Ebere, ẹni ọdún mẹ́tàdínláàádọ́ta, tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó lu ọmọkùnrin kan tí ọjọ́ orí rẹ̀ kò ju ọdún 12 lọ dé ojú ikú níléèwé kan ní agbègbè Adazi Eno níjọba ìbílẹ̀ Anọcha, ti jẹ́wọ́ ara rẹ̀ báyìí. Tẹ́lẹ̀, àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ní wá olùkọ́ náà lẹ́yìn ìròyìn pé ọmọ náà kú nítorí àwọn ìpalára tó ní nígbà tí olùkọ́ yìí ń lù ú. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra SP Tochukwu Ikenga fi síta ní ọjọ́ Sátidé Àbámẹ́ta, ó sọ pé àfúrásì náà jẹ́wọ́ ara rẹ̀ lẹ́yìn ìgbésẹ̀ tó lágbára tí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá Safe School Protection Squad pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọlọ́pàá níbùdó ọlọ́pàá níní àti ìbánisọ̀rọ̀ pẹ̀lú àwọn olórí agbègbè àti àwọn aláṣẹ ìbílẹ̀ ní Adazi Anigbe. Ikenga sọ pé àfúrásì náà wà ní àtìmọ́lé àwọn ọlọ́pàá báyìí àti pé láìpẹ́ wọn yóò gbé lọ sí State Criminal Investigation Department ní Akwa láti parí ìwádìí lórí ọ̀rọ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn èèyàn agbègbè náà, àwọn ọba ìbílẹ̀ àti gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀ fún ipa tí wọ́n kó nínú kí àfúrásì náà lè fi ara rẹ̀ hàn. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé a tún fẹ́ fìdáwọn ìdílé olóògbé àti gbogbo aráàlú lójú pé a kò ní fi ọ̀rọ̀ náà sílẹ̀ títí ìdájọ́ yóò fi wáyé. À ń gba gbogbo aráàlú níyànjú láti fọkàn wọn balẹ̀ kí wọ́n má ṣe ṣe ìdájọ́ fúnra wọn, kí wọ́n sì máa fi àlàyé tó lè ran ìwádìí lọ́wọ́ tó àwọn ọlọ́pàá létí.